celle de la cuisine. Mumuma, you think say they're wise? You are a mumuma. Ah, Edmundo. Ah, that's it. Edmundo. Ah, that's it. Edmundo. Well, sure. Okay. Hey, what about? Mo kan ti e wonu oru mu ni mi mo ti gba ri lataro ma gbe le mo ti le mo na mo ri pe ko ti kan mo ni ti mo je ni se mo gba ah ma wo pe ah as in there right be ni so pe yo se wa le ni eni le mo sa ko tun wa mo mo ki kan ah iro mi o pe mo legbe ni ni ori ayi mo se ni fun wa ba ni e wole ke jade o eyan ma le ninu moto ti o ma mu ki kan a mu laska ki kan. But to be kind, continue. Say they're wise. You are a mumuma. Jesus is Lord. Is it funny? No, it's not funny.